ẹ jẹ́ àwọ̀ eléyìí wò. Pọ́rọ́fì lélẹ̀, pọ́rọ́fì ni a máa ń pè. A lè fi irin ṣe, a lè lo igi, a lè fi ṣe pọ́rọ́fì yìí. Orí pọ́rọ́fì ni a máa ń na aṣọ lé lórí. Ẹ ti rí pọ́rọ́fì, a fi wá na aṣọ tó fi lọ báyìí. Ẹ ti rí, ẹ ti rí báyìí láti ibi òkùnkùn yìí. Ẹ ti rí báyìí. Pọ́rọ́fì ni ibi ìyá yín báyìí. Ẹ ti rí báyìí. Pọ́rọ́fì ọmú aṣọ, ọmú là ń pè. Kíní yìí ní okùn níwájú, ó sì ní okùn ní ẹ̀yìn. Ẹ bá wò wò bá ṣe wò yìí. Ẹ pé méjì ni kíní yìí. Ìkan wà níwájú, ìkan sì wà ní ẹ̀yìn. Ìtọ́ wà ní iwájú ni, ìtọ́ wà ní ẹ̀yìn. Òun lélẹ̀ méjì ni. Ẹ ti rí méjì, kan wà wájú, kan wà lẹ́yìn. Ó wá ní okùn ní òkè yìí. Ẹ ti rí okùn yìí bó ṣe lọ. Ibi tó kùn lọ ọ̀tọ̀ tún ni. Ẹ já wò. Òun lọ yìí. Eléyìí tá mú lọ́wọ́ yìí, ó la mọ̀ sí ìtẹ́ ẹsẹ̀. Bá ṣe gbé ni. Ẹ pé a fi ẹsẹ̀ wá sí ìtẹ́ ẹsẹ̀. Bá sì máa tẹ̀lé léyìí. Ẹ wo ẹsẹ̀, ẹ wò. Yóò máa yanu. Bàbá fi lè ṣe á fi ọkọ̀ sí, á fi lè ṣe, á fi sí báyìí. Yóò máa ya ẹnu. Ọ̀kínkìn ni a máa ń pè. Kí ni wọ́n máa fi ṣe ọ̀kínkìn? Àgbáàkó. A ń pè kíní kan ní àgbáàkó. Wọ́n la máa fi ṣe, la máa sí ọ̀kínkìn. Ẹ ti rí báyìí. Ọ̀kínkìn ni à ń pè kíní tí mo ń yí. Bí kíní yìí, ó máa ń yí. Ẹ wò. Kíní yìí, ó máa ń yí. Àwọn alágbẹ̀dẹ ni wọ́n máa wá sí, tá a máa ṣe blacksmith. Ọ̀kínkìn ni a máa ń pè kíní yìí. Ẹ ti bí ṣe ń yí. Ẹ ti bí ṣe ń yí báyìí. Tá bá tẹsẹ̀ wájú, kíní ni ó máa control okùn tá bá fi síbẹ̀. Tá bá tẹsẹ̀, ẹ wò tẹsẹ̀ yìí. Bá bá tẹ̀, kíní ẹsẹ̀ méjèèjì, tá bá tẹ̀, kíní okùn yá aṣọ láti ibi ọmú wá sí ibi ọ̀kínkìn. Ẹ wá wo ọ̀kínkìn náà, yóò máa yí. Kẹ́lẹ́dùn àkábíyèsí. Nínú iṣẹ́ àjogúnbá, èyí tí a mọ̀ sí iṣẹ́ abínibí, àwọn ohun tá a máa ń lò tí aṣọ máa fi ń di odidi, ẹ jẹ́ ká wo aṣọ yìí wò. A rí pé ó ní ta tó pọ̀ tó fi di odidi báyìí. A ní ta àrùkù tá fi di odidi. Àkọ́kọ́, ẹ jẹ́ àwọn eléyìí wò. Eléyìí la mọ̀ sí àṣà la máa ń pè. Tá bá wò dáadáa, a rí pé ó ní ojú bẹ́ẹ̀. Ojú òun la máa ń ti aṣọ bọ̀ ní ọyọ kọ̀ọ̀kan. Ojú òun ni a máa ń ti aṣọ bọ̀ ní ọyọ kọ̀ọ̀kan. Níwájú, ẹ rí bí a sì máa ti aṣọ bọ̀. Ẹ jẹ́ àwọn eléyìí wò. Ọmú là ń pè. Tá bá taṣọ, a máa ń ti aṣọ bọ inú kíní yìí ní ọyọ kọ̀ọ̀kan. Ẹ wò ó. Kíní yìí, wájú àtẹ̀yìn ni tí agbọ́nrin. Ẹ ti rí. Ó máa ní ojú méjì. Irin la máa ń tì bọ̀. Irin máa ní ojú méjì báyìí. Irin la máa ń tì bọ̀. Agbọ́nrin là ń pè. Agbọ́nrin. Bá ṣe máa ń ti kíní rẹ̀ bọ̀ nìyẹn. A ó mú níbí báyìí. Wáò. Ẹ ti rí. Bá ṣe mú un. Ẹ wá wò báyìí. Ẹ wò kì í bí mo ti mú. A ó mú padà wá ìsàlẹ̀ padà. Bá ṣe máa ti kíní ẹ̀ bọ̀ ní ọyọ kọ̀ọ̀kan nìyẹn. Bá ṣe máa ti àwọn nǹkan yẹn. Bá ṣe máa ti bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Ó ní ọ̀lẹ́ ń wò yìí.